ẹyin tèmi ẹ káàárọ ẹ káàsán ẹ káàlẹ ní bí wàá ti láǹfààní láti máa wò tó orúkọ tèmi ò yí padà kẹmi ìgbàgbọ́ orúkọ tèmi ń jẹ tó bá jẹ ìgbà àkọ́kọ́ ni ẹ máa wo fídíò ẹ bá mi sọsíkáìbù lágbo ohun tó bá ti ń fẹ́ ti fẹ́ sọsíkáìbù yẹn ọwọ́ yẹn ẹ̀ ní fi bí ọmọ sí mo lè pẹ́ lọ́wọ́ gbogbo ẹni tẹ́tí lọ́ba ní sọsíkáìbù sórí kẹmí ṣo yẹn lágbára ọlọ́run ẹ máa máa ta àtàjẹ rí gbogbo ẹni tí nǹkan bá ń ṣe lára àgbo kò sí àgbo tí ò sí ẹ lọ sí kẹmí ibẹ̀ la ti ń polówó àgbo ibẹ̀ la ti ń polówó àwọn àgbo tá a ní lọ́wọ́ a ní àgbo jẹ̀díjẹ̀dí akọ jẹ̀díjẹ̀dí òun ya ẹ̀jẹ̀ ni o òun tọ ẹ̀jẹ̀ ni o àgbo ẹ̀ wà àìsétọ̀ àwọn ọkùnrin tí wọ́n lè tọ̀ dáadáa ìròyìn gbogbo ògùn yẹn ló wà ìwọ tọ́yàn bá ń dùn nǹkan tó máa fi fọ̀ tẹ́pọ̀ ní bù ẹ̀ mú ìwọ tara bá ara ń yẹn tara tára ara ẹ wúwo tí o gbogbo oríkèéríkèé ara ń ru ẹ nǹkan tó máa lò jẹ́ pé o ní bù ẹ̀ mú gbogbo ẹ̀ lóríṣiríṣi ẹ lọ sí kẹmí ṣo kẹ lọ subscribe síbẹ̀ kẹmí ṣo kembe kẹmí ṣo ẹ lọ síbẹ̀ kí ẹ lọ wo nǹkan tá ń tà bẹ́ẹ̀ àìlẹ̀ dẹ̀ ṣì wà ẹ pé nọ́mbà mi 0202111530 nọ́mbà mi ni ọ̀rọ̀ mi ò ní pọ̀ ní èní àkọ́kọ́ mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ó ń lọ lágbára ọlọ́run gbogbo ọ̀rọ̀ a ní ṣìṣe o àwọn yorùbá náà ló pa lóye wọ́n ní ẹni ìjà òbá tó ń pẹrẹ lọ́kùnrin gbogbo ẹyin tí ẹ bẹ̀rẹ̀ sí ń bẹnu àtẹ lu olóyè sunday igbowó ó yẹ kó rí bẹ́ẹ̀ torí tí ò bá rí bẹ́ẹ̀ máa yẹn gangan ò ní mọ̀ bí láyé ṣe rí wọ́n ní ká ṣubú ká wo ẹni tó máa kí ni pẹ̀lẹ́ mo wá wo ṣóò yẹn tó ní ẹ kò kàwé kò lágbára kò dẹ̀ tí ń nọ́pọlọ mẹ́tẹ̀ẹ̀ta gbogbo kan tó ní kò ní yẹn gbogbo ẹni bàbá yẹn ní ẹ jẹ́ ká mú tẹ̀gàn kúrò tó bá jẹ́ pé ìlara ni wọ́n jábò sí ni ẹ mú kúrò ẹni tí ò ní agbára nǹkan tó ṣẹlẹ̀ sí lọ́jọ́ yẹn ó máa ti ṣubú tẹ̀mítẹ̀mí ọlọ́run kò yọ kì í ṣe mímọ̀ ṣe ẹ̀ ìyẹn ẹ tún wá ní ẹ kò lọ́pọlọ ẹni tí ò lọ́pọlọ ewu gba àwọn tó ń tẹ̀lé àwa tá à ń tẹ̀lé pẹ̀lú àwọn bàbá wọn àwọn gbogbo èèyàn ńláńlá dókítà ẹnjiníà ọlọ́yà o pòfẹ́sọ̀ o tí wọ́n ń tẹ̀lé sunday igbowó so ẹni tó ń kó gbo àìmọye millions of yorùbá pipo tó kó sẹ́yìn tó ń tẹ̀lé pé yẹ̀sì wọn la fẹ́ ẹjọ́ tó lọ́hùn kí ni ọlọ́run fi ọpọlọ tó jinlẹ̀ jogún fún bàbá yẹn mi irú ọpọlọ máa yẹn rí ṣe sunday igbowó ní ọpọlọ o gbogbo ẹni tẹ́ ń sọ yẹn èmi ò mọ o mi ò mọ ibi tẹ́ ti rí ẹni tí ò ní ọpọlọ o èèyàn ò ní ọpọlọ ló ń ṣe nǹkan ribiribiribiribi èèyàn ò ní ọpọlọ ẹ mọ pé ẹni tí ò bá ní ọpọlọ kò ní lè ṣàṣeyọrí ọpọlọ la fi ní owó tí ọlọ́run bá dẹ́ ẹlẹ́ni tó máa ní láyéláyé tí ọlọ́run bá tí ò bá ní ọpọlọ wá bówó ẹ̀ ṣe wá ló máa lọ because ọpọlọ la fi ń kó ọrọ̀ jọ ọpọlọ dà la fi ń ná owó ẹni tí ò bá ní ọpọlọ kò ní níyàwó kan léde bí pé ó máa bímọ méjì ṣe sunday igbowó máa níyàwó méjì kò máa sẹ́ni tó kù kò máa sí ìyàwó kìíní ò máa lọ ìkejì ò máa lọ ọpọlọ ló fi tolé ẹ ẹ lọ jókòó a bá ń wo ẹni tó ní ọpọlọ máì ni ìyàwó méjì tó wà lọ́wọ́ ẹ ikán ò bá kan jà gbogbo wọn ń ṣe bó ṣe wọn gbogbo nǹkan tó ń ṣe wọn lọ ní mẹ̀lọmẹ̀lọ ni ìyàwó kò dẹ̀ kú òun lẹ́ẹ̀rí níbi tá a ti rí odidi ọba tíyàwó ń kọ̀ lẹ̀ nílẹ̀ yorùbá yìí ẹ wá ń fi ṣe sunday igbowó pé kò lọ́pọ̀ lẹ́jọ́ tó lọ́pọlọ olótùkù ọlọ́pọlọ gidi ni máa yẹn o kọ́nà ọba ọlọ́jọ́ ni kó jogún irú ọpọlọ ṣe sunday igbowó kó jogún ẹ̀ fún mi o mo ọpọlọ ńlá ló ní ọpọlọ àmútọ̀ ń wá ní ṣe sunday igbowó ní ẹ tún ní kò kàwé òkìkí tí o ní òótọ́ edumare bá a wá mi sí o edumare òkìkí tí ṣe sunday igbowó ní tí ọmọ yìí tẹ́ ń sọ̀rọ̀ báyẹn bá ní ẹ máa jó káàkiri ayé mi òkìkí dáadáa gbogbo ogun mẹ́rin àgbáyé òkìkí tí gómìnà ò ní òkìkí tí ọba aládé ò ní ṣe sunday igbowó ní o gbogbo àwọn ọ̀dẹ̀ mọ́ sí nǹkan tí ò da nǹkan gidi náà mọ́ sí ó dẹ̀ tí lókìkí ẹ̀ ibọ̀ yìí ó ti pẹ́ ṣe sunday igbowó ló máa kọ̀yà fún aláìní èèyàn
ibi temi ti mu bi temi e ro re pe ba mu bi mo se bere si ni soro omo kun mo bere si ni soro e ki nse ni isi mo se mo se Sunday gbowo mi ti e mo ko mo ma so rara rara laye mi nkan ti mo so mo de 10 years ago ni oro ti mo fe so e ti sele won ba re lo opo yen ni awon church ti won te pon le na ara won na lo gba ni baba ide gba le ile tin ma yen ti o ma yen ti gbagbe pe won o le ni baba yen o si Sunday go de gba le o gbele baba yen pada lai gba kobo e wa ni ko kawe e gbo to Olorun mo de gboro be mo de rinrin pe e jo to Olorun online mo ti ri po le o ma ma po le lo le odoko ma pe o ma pe eni ti o te odoko kan ma pe le odoko asewu arin din online ni arojile online ni ogbon a ma pe ologbon ni ode ori social media ile mi ti ri o sisi nkan lo nsele lo social media ko lo nsanu wa ke yan wo orusi Sunday gbo en ko ni ko ko napolo ko orusi Sunday gbo ko ni ko kawe ejo to lo to ba kawe ki lo fi nwa ko kawe sugbon amo e ma ka enu e se roju ke je ko mo ko te pe ni ya doctor abi ko pe ni baba doctor gbe te fenu chatter omokunrin yen pe ko kawe ko kawe eje ko pe ni na ni ya doctor baba doctor ko pe ni baba lawyer ya lawyer ko pe ni ya engineer baba engineer eyin na e se se dede o ti ba ti e de bigbi ko kawe sugbon nkan ti o ni eni to kawe gun o ni e fi omokunrin le o kawe ko kawe awon omo e a kaju yen lo e ma joye afenu ba nkan je e ma joye joye afenu ba nkan gidi je e je ko ma ri wa nibi to da ibaje eniyan lori oro mi si Sunday gbo ko daso olodun duro omokunrin yen o lo ko ma te wa daso Yoruba nation imo ele to se ko ma paje eyan bi si Sunday gbowo ko pe meji nle Yoruba won ma ku edo na won ma ye yin pada en ton pe gbogbo wa gbowo npo ku otun la e ojo ma ni to ma sise ibi yan ipe se be na gbo egbo ojo yen to de ko to ko jale pe laye won o le da awon eyan tohun iru yan be lo ye ke wa ma wo nile ka ni ko kawe ko logbon e yin le logbon e je ke so pe en to ba ni ogbon laye ko ni se esin laye ko ni se leya omo awon eyan ni ma gba be ni gba ballu o ma mo won are opolo ni eni ti o ba nopolo a ma sesin tori ko ni ko ni arojile a ma sesa ma seleya awon omo ti o to gbe die a soro si iru baba si Sunday gbo ni se ri mo se nbu owo fun gbogbo agbaye e wa adura to ngba fun e wa adura ino eni ti o ni opolo na ma sadura fun eyan mi a sadura ti ba de ma so ekun won tori awon ti lo sori oke oyin ti ladun oyin ti ladun teyin elegun eku iya eku ise e bere si ma pegun yin lo ibi egun na le ma wa te ni ri omo kan te ma ni omo mi o doctor ni o omo mi o lawyer ni o omo mi o engineer ni o te ni poruko gidi kan fi oruko gidi po moyin sugbon ari teni mo wi afakadi di boti e mo le ni ke ma se kiri ti si something igbo ni ke ma so kiri o ti gbewe de bi te ro ti ni ba nkan to ti fowo se ile aye yi ti mo omo te bi gbogbo en te fenu ba ke nu omo te bi ti kan ni omo te bi ba se ru e o ye ke ma hallelujah ni pe yes emi na mo waye mo bi omo mo ro mo bi igbon olohun ni yan de fun yin tori en to ba ma se nkan rere to ba ma bi omo lalubarika o ni fo enu bo omo lalubarika je o de ni ba yo omo lalubarika je e ba jobun e ni fi enu ba nkan to da je tori be mi le fonu ba omo lomo je laye mi tori ibi ta awon mi nlo ibi to ga ni ibi ta yin omo eyin te nwo mi te ni dada si omo lomo ibi ta awon yin lo ibi to ga ni o ibi to da kon ma pe aya doctor ya lawyer kon ma foruko ri buruku pomo yin ki omo ke ma se ko buruku ki omo yin ma le pase fun yin pe baba mi iya mi kon te se yo to ge ewu kilo fa tori pomo yin o ni lari to mo yin ba ni lari ko le ma wo ye ko ma sori buruko abi ko ma wa be ko ma sori buruko ma pe baba mi e stop we lo iru omo lo ma pase fun iya olori ori omo omo alalubarika omo ariju ma pase fun iya pe mama mi kini mi fe ka se baba mi kini mi fe ka se a de stop we
torí ọmọ àfihàn ọgàn ló ní apàṣẹ fún ìyẹn ṣùgbọ́n ẹ rí ọmọ bí ẹ̀dẹ̀ wa máa fi ìtara àìtà kẹ wá fi máa mọ́ mọ́ kí ni wọ́n máa ń pè ẹ̀ lè máa fi ìtara yẹn ká máa fi máa mọ́ sí sóde gbowó ó kà ẹ́kọ́ kàwé ó ti ṣe oríire ó ti ṣe ná oríire ò dẹ̀ ní bàjẹ́ kò dẹ̀ ní kúkú òjijì ẹni lẹ́nu ò ní gbàṣẹ ẹ̀ṣẹ̀ òun ló máa ṣe bàbá àti ìyá àwọn ọmọ ẹ̀ bàbá àwọn ọmọ ẹ̀ òun ló máa ṣe bàbá ìyá ẹ̀ ìyá ò ní fojú sunkún ẹ̀mí ò dẹ̀ ní fojú sunkún ọmọ mi ẹ̀yin tẹ́ ń wò mí ẹ̀ ní fojú sunkún ọmọ òkú òkè báyìí lọ́wọ́ ọmọ yín máa gbé ìyá dọ́tọ̀ náà máa pè yín o ìyá lọ́ọ̀yà náà máa pè yín o a ní fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán ṣùgbọ́n ẹ jẹ́ ká mú nǹkan tá a ń ṣe ẹ má jẹ́ ká joyà á ba ọmọ ọlọ́mọ jẹ́ ọmọ àwa náà kẹ́ rántípà àwa náà bímọ ẹrántípà àwa náà bímọ ẹrántípà àwa náà bímọ nǹkan tá a bá ṣe fún ọmọ ọlọ́mọ òun ni ọlọ́run ni àwọn èèyàn náà máa ṣe fún ọmọ tí yín àdúrà tó bá gbà fún ọmọ ọlọ́mọ ṣoríire ọmọ tí ẹ ní ó dídí dán kó ṣoríire àmọ́ tó bá ń ronú burúkú sí ọmọ ọlọ́mọ kò sí nǹkan tó fi ń ṣèyàn mẹ́ kò ní kò sí lójú kan ìyẹn lọ bẹ́ẹ̀ mo fẹ́ sọ Gabriel tó ń jẹ́ tóyìn bàbá kúkúrú yẹn tí tóyìn adégbìtẹ́ tí wọ́n jọ kọ́ lè ṣe nǹkan kan pè ṣe rí tóyìn Gabriel aláìmoore ni àtìlẹ́lẹ̀ mi ti sọ pé kò moore àjọ títí lẹ ọlọ́mìdé ṣẹlẹ̀ lóṣòdì yẹn tí tóyìn ti lọ bá yẹn ẹ rí pé mo ṣiṣẹ́ àtì nígbà yẹn inú bí mi ibẹ̀ mo ti mọ̀ pé bọ̀bọ́ yẹn ò moore ta nígbà tí àwọn kan wọ́n wà sọ náà láìpẹ́ ṣé kò lè ní girlfriend ni ṣé bó ṣe rí yẹn ló máa ní girlfriend ó tẹ̀lé ní girlfriend kò sẹ́ni tó dì lọ́wọ́ mú a máa fún girlfriend ní 250,000 ẹni tó ní fọ̀n tó lè kánágun ò tí fún girlfriend ní 250,000 ni gébé wa náà fẹ́ fún girlfriend ó ní 250,000 ìwọ tó gbé òun sùn ìtàtẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ jòjò olóò ṣé bí nàìjíríà náà ṣe rọrùn tó lásìkò yìí nìyẹn ok ẹ̀kọ́ kan náà nìyàn níná tó bá jẹ́ mara jẹ́rẹ́tọ̀ díẹ̀díẹ̀ ló máa ń sọ́ ṣe pẹ́pẹ́ o béèrè 250 lénìí o ṣáà ń béèrè gbogbo ẹ̀ bí ipò òṣìṣẹ́ fún àwọn arábí àwọn arábí díẹ̀ ni fóònù nọmba ẹ̀ nọ́gbẹ́lẹ̀ ẹ má gbẹ̀ṣẹ̀ lórí ọ̀rọ̀ yìí fóònù nọmba gébé ẹ̀ nọ́gbẹ́lẹ̀ gbogbo ilé ìtẹ́fẹ́ máa sọ yìí kò lè wín ni wọn ṣe láàánú ni ẹ jẹ́ kí ọmọkùnrin kó múra gbogbo intẹ́sọ̀ ní ìsìnkú sẹ́ni tó máa ṣe láàánú ó dẹ̀ máa jìyà ni ọlọ́run dáríjì mímí ìgbàdúrà kò jìyà o wọ́n lọ gbalé fún wọn ẹ wo pílé tán bá kọ́ náà àbí èmi tó ń ta búlọ́ọ̀kù níbí ni lásìkò ní èkó ń sìn ni mo bẹ̀ yín mo rọ̀ yín o ẹ má jẹ́ ká máa ṣe nǹkan bí kinní o wọ́n ti parí ilé yẹn wọ́n ti togi okùn kọ́ńkọ́ń fi páànù sí kó lè ṣe wíńdò kan rẹ́lẹ̀ ẹ jẹ́ ká kí àwọn arábí mi ẹ má jẹ́ ká fi ọ̀tẹ̀ ṣe ọ̀rọ̀ ẹ jẹ́ ká so òótọ́ fún Gabriel pé aláìmoore ni ẹ wo wọ́n ibi àwọn náà jẹ̀bi àwọn tó yàn àti búkì jẹ̀bi o torí irú èèyàn báyìí mi ò lè kọ́ lé irú ò lè fún àwọn tó ní ìdí àánú gan pọ̀ ìgbà àti ẹ níta erùmù bí ẹlẹ́bì kan ṣe ṣàtìlẹyìn pé erùmù làwọn ní káwọn gbà fún erùmù yẹn lóye kẹgbà fún lóṣòdì kẹdẹ bá wá bí 200,000 kẹkọrin lọ́wọ́ kẹdẹ yọwọ́ kẹkọ 200,000 lọ́wọ́ kó lọ wá ṣọ́ọ̀bù ẹ wá lọ ń fa ilé jọ ẹ̀ẹ̀mí tó ti máa kọ́ sínú tó máa tunu sí orí ilé yìí ẹ̀ẹ̀mí tó ń ta búlọ́ọ̀kù kan ni ẹ̀ẹ̀mí tó ń ta sínẹ́ẹ̀tì kan ti di 4,000 ní ìsìn cement kan ti di 4,000 cement kan ti di 4,000 ìgbà tí mo máa ra gbé ẹ̀yìn mo ra ní 2,750 ìgbà tí a tún máa ra lẹ́yìn tó mẹ́ta ní 4,000 mo lanu ni wọ́n wá ba kọ́rù lé yẹn ìyín ò wá jẹ́ kí inú ẹ̀ dùn kó yan ọlọ́run ló gbọ́pẹ́ lẹ́dàáhùn o ibi tó sì mí dé mo dúpẹ́ o láàrin oṣù ọ̀rọ̀ yóò tí kò oṣù mẹ́fà o báyìí oṣù mẹ́rin ni o wọ́n dẹ̀ ti bá kọ́lé débẹ̀ yẹn títí ẹ̀ ní pé kó a máa ń wo pé kọ́lọ́ bẹ́ẹ̀ gbó fún girlfriend ẹ̀ o wọ́n fún ajá lóúnjẹ ajá náà tún wọ́n bú ajá náà tún fẹ́ máa bọ́ ajá míì èmi ò rúro eléyìí o gbogbo tẹ wọ́n ń sọ wọ́n kówó jẹ́ ẹ̀jọ́ tó lọ́hùn-ún ẹ̀yin náà ẹ pé bọ̀bọ́ yẹn àkáǹtì ẹ̀ ni wọ́n sẹ́ǹdì owó sí àkáǹtì ẹ̀ ni wọ́n ní èmi ò mọ anybody inú gbogbo yín o mi ìdẹ̀fẹ́ mọ̀ ṣùgbọ́n òótọ́ tèmi èmi á sọ
a ye wa so pe to book Jesse fe fi se pepe dem fun Genesis igba yen ṣugbọn asiko lo to fun baba yen o lo fun opolo si asiko e lo to gbadura ara Olorun siju anu wo lo fi je ki nkan ba e sele won de be ko le ni awon yen ba wo pe to ba dojo ale o ko le ri bi ma ti gbowo o ko de ri bi o ma di pe won ma le kiri o won mo pe nkan mi lo ma da e wo bi toro wa nlo nsin e wo awon to se lore nisin nu bi toro lo nisin won ma je bi ko sogbon won ma je bi e wo bo je se nsoro kan won bi mi ninu awon eyin te ba sogbon eni amumora emi o na amumora ru e ti rubbish wo di yen won ko le fun se gbo efo o tun be ko fe ra o fe se o fe lo generator e jo to ba te ra generator fo wo lo fi ma fa generator she generator ni o kan ninu oro gebre to ye ko da farabalẹ kan ba pari ile e ko de dara ko sibe to wa te ma ni yawo eyin to obun to ba ri e po onile lowo o le fi tori po onile ibi to ma susi to ma fori pamo si o le fi yen fe ki se ibi to ngbe won fe gba ni obun to fe gbo lowo e ko mo ri o yen ti e npe ni o mo ko iru shop lo o fe ra oja si shop nipa ta yen ti wo facebook do ti ri po nrowo e jo mo be yin ni e je ka fi oro yi e ma je ka gba be ni gbagba otin ki alaanu gebere ki gbogbo ma sa fun o to ko se to le gboro iwon oni fun lowo mo won oni fun lowo mo e ba je ka fi ki gbogbo aba soro ka pe ko pe buki jese bon kon ba yanju e age be se fa lo yi te o le ni buki je e buki o le ni toyin ibi ti ise e bo se ma duro niyan mi dere ni to le ba ko mo o de be o se ma dere iya ko ma di pe ile to tin ba ko ko ma di pe ma lo lu ngbanjo o to re mo sa fun yin o ile te fe ma bu won o le ni won kini ko ejo kina fi gale o di an melogun awon to charity gomi ti en to si gbe to ikole fun yan ba yen mi ti ri se biro eni ti Olamide ti ge bobo gbero lori buruku to lo na folopa mu Olamide ngba yen ki lo ruko e bobo yibo yen se buru eni emi jade na je pe ko ye ko a o loju awon ti en le ma sore fun iru awon yan jakuja ku bayi e gba le fun won ke fun lo ke de kuro nbe won wa de lo la to won gba le fun Gabriel awon ko wa so pe won ti jewo e je ka mo nkan ta nse o e ma je enku bi ta ba ti ri o toro ejo e je ka so ibi ti wa ye ka ti para wa ja e je ka bara wa ja awon atenu gan ja a ma ja osi aja ma pari e ni osi a mo je to ti sele online te pon tun ma pari e ko si eni ti a le bara wa ja ngba a ni ko laye fun ija ina tun ma pari na ni so gbogbo en ten so Gabriel ko se dada a fi bi so loro e dani gebu toyin to nje Gabriel alaimokomokan ni o lo rojo kiri ni awon eyan lo ma so pa se bayi se be ngba ton ti ri pe awon eyan lo ko le fania tu lo ba won ko po ni di ko bayi ba o ro ko bo se ma ri lo niyan ko le ma ri lo owo ni kokko la awon eyan fe ran lowo Gabriel awon eyan mi tun bo bo se mi laanu pe o fi wadu o fi ba o fi scatter nkan ti won fe se fun e buki je to nse ore fun e ka pe o te fe pepe eyan o sai se melo nu wa lo le mu 500,000 jade pe egba melo nu wa melo nu ayi te nso le le ko 500,000 pe gba eje ka ki o fe ti pepe ko fe ti pepe o sa se mowo jade o se mowo jade oro ide wa dun mre ninu pe toyin yen o pe ni gbogbo aye pe ka gbo ta pe wo pe ni pe toyin wa ti ta wa so ni ma ni ran ni won pa mo o fe ara generator o fe fun yan ni 2 o fe fun yan ni 250 en to ni gbogbo nkan to wa oke gan ko ko le fobunrin 250 o wa no fe fobunrin 250 pepe si o fura generator o tira solar wa nle o amokunrin yi o emi o mo ninu gogo tutu to mu ninu ojo to ro yi igba mero gan la wa gan to generator mo le je meta ngba ti pe ina ojo tin ro oni solar nile oni gbogbo e nle e wo mistake te se buki gese ati toyin oni le te lo ba ko yen ana ma je ki asore ka kabamo lorore ta ba se oro mi oni ti bayi lo e mu e wa ara le yin prayer je ti dele mi se e mu se wa e de mu e wa ara agbo yin 00221115130 e de lo subscribe si kembi show o dabo.